Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà ní ìgbàkígbà tí fọ́nrán mi bá bá yín. Ẹ ṣé ẹ kú ìfẹ́ tẹ́ ń fi hàn sí wa. Ọ̀rọ̀ kan ni mo tẹ́ wá bá yín lénìí tó ṣe pani lẹ́rìn. Nígbà míì ta bá wà níbi ta ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ àbí ta ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tàbí kẹ̀ tá ń jiyàn nígbà míì. Ẹlòmíì nǹkan tó máa fi ń fìdí àríyànjiyàn ẹ̀ múlẹ̀ ni pé bàbá kan sọ pé, ìyá kan sọ pé, àgbàlagbà kan ládùúgbò wa sọ pé. Nígbà míì àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ẹ máa ń rò pé torí pé àgbàlagbà ló sọ pé ọ̀rọ̀ náà tọ̀nà. Kì í ṣe gbogbo nǹkan tí àgbàlagbà míì bá sọ ló tọ̀nà. Ẹ̀yin àgbàlagbà Yorùbá náà lè pòwe pé "o pàdé àgbàlagbà lọ́nà ọjà, ó ní kó fún ẹ ní ìmọ̀ràn." Ẹ̀yin náà lè parí ẹ̀. Ayé ti di ayé ọ̀làjú, a lè ṣe ìwádìí lóríṣiríṣi ọ̀nà. Kì í ṣe pé tí ẹnìkan bá sọ nǹkan fún ẹ, kò gbà bẹ́ẹ̀. Ṣe ìwádìí pé oríṣiríṣi àwọn èèyàn tó mọ̀ pé wọ́n mọ̀ nípa nǹkan yẹn, bóyá tó kángun sí bí àbí iṣẹ́ wọn àbí ìrírí wọn. Béèrè lọ́wọ́ oríṣiríṣi àwọn èèyàn, wá kó gbogbo ẹ̀ papọ̀ jọ̀ọ́jọ̀ọ́jọ̀ kó mú eléyìí torí pé ó tọ̀nà jù nínú gbogbo àwọn nǹkan tó bá ń sọ. Kò ṣe pé torí pé àgbàlagbà sọ àgbàlagbà. Irú èmi, mi ò mọ kankan nípa ìṣirò rárá. Tí n bá wá bímọ, tí n bá sọ pé ọmọ mi tí mo wá lọ fagídí kọ́ ní ìṣirò, ó ṣe é ṣe kó náà kùnà nínú ìṣirò tó bá ń ṣe o. Nítorí bẹ́ẹ̀ kò ń ṣe pé torí pé nǹkan ti dàgbà. Ẹ̀yin àgbà náà lè sọ pé àgbà ò kọjá orí. Ó yé yín. Ọ̀rọ̀ tí mo mú wá lénìí tí mo fẹ́ ká yànnàná, òun ni àjà. Ọ̀rọ̀ nípọ̀nà ni àjà. Ọ̀rọ̀ nípọ̀nà ni ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ kan ṣùgbọ́n tó ní bí ìtumọ̀ méjì mẹ́ta. Lénìí, mo fẹ́ ká sọ oríṣi àjà mẹ́ta tó wà. Àjà kíní, Arctic òkè, Arctic òkè. Àjà kejì, whirlwind. Ọmọ ló máa ń gbé èèyàn lọ nígbà tá ṣe kéré gan fún àǹfààní yẹn. Àjẹfàgbé yẹn gan. Tájà yẹn bá gbé ẹ lọ, bá lọ lo bí i ọjọ́ méje tó máa fi padà wá báyìí wá ti dá lágbára. Àmọ́ mi ò tí ì rí èèyàn tájà gbé lọ rí o. Bóyá kájà yẹn tiẹ̀ wá gbé mi lọ sí ibi tó owó gidi wà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kí wá ní ọ̀rọ̀ ẹlẹ́kẹta tí àjà túmọ̀ sí? Kí lẹ̀yin mọ̀ àjà sí ní ọ̀dọ̀ tí yín? Àjà ẹlẹ́kẹta. A ti rí àjà Arctic, àjà òkè, a ti rí àjà whirlwind. Kí wá ní àjà ẹlẹ́kẹta? Ẹ jẹ́ ká mọ̀ lábala àríwí sí. Ẹ jẹ́ ká tún kẹ́kọ̀ọ́ láàárín ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa. Ẹ ṣé fún gbogbo ìgbà yín, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí fọ́nrán wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa pín. Ẹ ṣé gan. Kò ní bàjẹ́ fún yín. Ire àtayọ̀ fún yín ẹ̀yin tèmi.